ọmọ ìbílẹ̀. ọmọ ìbílẹ̀. ẹ wo ẹ fọlọ kan yín balẹ̀ ẹ lọ́rẹ̀ fa kan yín balẹ̀ o Ìṣọ̀lá kólékólé ọlọ́wọ́n bàlúwà yìí jẹ́ yóò fọwọ́ rẹ̀ ṣe ra. ló gírí oko ibikíbi tó bá wà kó yọjú sí mi tó bá wà nígbèrí òkú kó yọjú sí mi tó bá wà lábẹ́ àpáta kó yọjú sí mi bó bá wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́ dáṣẹ́ dúró kó yọjú sí mi. èṣù náà ló gírí oko èṣù náà ló gírí oko èṣù náà ló gírí oko. ọkọ̀ mi kúkú ọkọ̀ mi kàrò èmi lè Ìṣọ̀lá kólékólé mo kólé lára wọn bá mi wí o mo kólé àjẹrò wọn bá mi wí mo kólé wọ́rọ̀ gọ̀gà wọn bá mi wí. gbẹ́dùn rẹ dákẹ́ ìbà pátá ọwọ́ o ìbà pẹ̀tẹ́sẹ̀ ìbà tẹ́lẹsẹ̀ tí òwúrú tó jẹ́ dúdú ó sọ ayé kò gbọ́dọ̀ bú mi àgbọn ajá kò gbọ́dọ̀ jẹ pọ̀ bọ̀. ní kò lè rẹ tòkòtòkòtò ní. ṣé gbogbo rògbòdìyàn tó rẹ̀ lọ́sùn lọ́sì tí Ìṣọ̀lá ń wọlé onílé tó ń kówó olówó tó ń kó pọ́ọ̀tù tó mẹ́rin lẹ́wọ̀n tó ṣe gbogbo ẹ̀ ṣọ́ọ̀ ni màá ní mo gbowó wá nílé Ọlọ́run má jẹ́. mo gbọ́dọ̀ mi ò kàwé tẹ́lẹ̀ o wọ́n náà rìn káàkiri wọ́n ló ṣe kíní owó kàwé náà lé ẹ̀ báyìí ò lọ sùn mọ́ orí mi ti gbóná. àfìgbà tí mo gbọ́dọ̀ jẹ́ gbèsè mo mọ̀ báyé ń ṣe mí. lẹ́sùn láàlú ọ̀ òkìrì òkò fàkẹ́yẹ́ ọ̀sùnmọ́lẹ̀ sọ́gọ́. Ìṣọ̀lá kólékólé tó ń tó abẹ́tùmùlẹ̀ ni wọ́n ti bí mi ìṣúná ní ògiri òkà wọn àti ìdẹ́bùrọ̀ èmi ọ̀bẹ́lẹ́kùn tó kọ́kẹ́rọ̀ ọ̀bẹ́lẹ́kùn ẹlẹ́kùn tó kún èmi láàrú yìí ṣe jẹ ní èmi ọ̀bẹ́ mi sún mi kẹ́rù mi mi láì mi sún mi láàrú yìí fún fẹ́. Torí Ìṣọ̀lá kólékólé tó ń wọ̀ yìí ó ti dábẹ́tùmùlẹ̀